wọn àti Námánì àti Syria àtọmọ ọ̀dọ̀ àti ìyàwó rẹ̀ àti general. All of them in the Syrian camp. Àwọn náà áńgẹ́lì ni wọ́n tá a rán sí ẹni tá a pè ní Elisha. They were also angels sent to láti jẹ́ Elisha kí Elisha mọ̀ wípé to let Elisha realize àdúrà òun gbà. that his prayers are answered. So sometimes when you are doing anything, Nígbà míì tí a bá ń it ṣe may nǹkan, just be because God wants to prove himself as your friend. Ọlọ́run fẹ́ fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Òun wa. ti gbàdúrà He had prayed ní etí odò by the riverside wípé that láti òní lọ from today on, ìwọ odò you this river, tó jẹ́ pé wọ́n mú wọ́n kú. that the people will drink and Ẹ̀yin die. ewéko tẹ wà láàrin rẹ̀ All the leaves surrounding it tẹ wá di òróró fún ìlú that have become bitterness to the land. látòní lọ. From today on, Odò tá a ti fi bú the river that has been caused ní 300 ọdún sẹ́yìn for several years back látẹnu Joshua through Joshua for 300 years for ni 300 ọ̀nà pè years. ní ọ̀ọ́dúnrún. That is Ọdún. Good. Ní ìgbà tí Joshua fẹ́ wọ Jericho When Joshua was about to enter ohun Jericho, gbogbo tó dúró lójú ọ̀nà pé kó má kọjá all that stood in his path, ní pàtàkì importantly, odò Jọ́dánì River Jordan ó kún kọjá bèbè rẹ̀ was overflowed pé kéde Ọlọ́run má bàa kọjá. so that he will not pass. Joshua fi bú Joshua caused it, ó kọjá láàrin rẹ̀ and he passed in his man, ó fi odi ibẹ̀ bú and he caused the tí wall ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gbé dìde that nobody ó must fi raise. ilẹ̀ rẹ̀ bú He caused the land, Ọlọ́run dẹ̀gbà fún bẹ́ẹ̀. and God allowed it. So ó wà nínú ègún yìí It was in this course nígbà tí alàgbà Elisha dé when Elisha came táwọn ẹ̀yìn rẹ̀ pàdé rẹ̀ and his disciples met him. ìtẹ̀dó ìlú yìí dára This land is bí good Olúwa mi sì rí as you, Lord, ṣùgbọ́n omi can see. korò. But the water is Ilẹ̀ bitter sá. and the land is barren. wọ́n wò ó pé ìwọ Elisha They now look at it as Elisha. ó dàbí pé ojúre Ọlọ́run ti dọ́dọ̀ rẹ o It's as if God's favor is with you agbára bàbá rẹ ti bàlẹ́ ọ and the power of your father is on you. ìlọ́po méjì ló béèrè You fún ask for a double fold ó yá o power. Now wá fi eléyìí ṣe first experiment come and use this as the testing point. nígbà tó dẹ̀ gbàdúrà yẹn tán And after the prayer, kò tí ì ráyè test he had not even tested bóyá àdúrà yẹn gbà whether the prayer was answered. Námánì ló fa opportunity Naaman offered láti the jẹ́ kí opportunity àdúrà yẹn gbà to test tó the bá prayer. jẹ́ ìwọ wàá lé Námánì padà If it were you, you would torí turn Naaman ọ̀tá away yín ni because he's your enemy. ṣùgbọ́n kò tẹ̀ lágbára láti lè lé padà But he didn't even have the power to drive torí him back ológun ni Námánì because he was a warrior. Síríà dẹ̀ ń borí Ísírẹ́lì nígbà náà And Syria was overcoming Israel at that ní time. ọjọ́ tí Ọlọ́run bá máa sọ ọ̀tá rẹ The day the Lord kí will àpótí ìtìsẹ̀ rẹ make your enemy your foot, yóò yà ọ́ lẹ́nu you will be surprised. ohun tí mo ń wí lónìí ni wípé What I'm saying today is, you are living the past à ń fi ètò and you are moving into the future a sì ń lọ sí ọjọ́ and you are iwájú, going to go from glory to a glory. sì máa lọ láti inú ògo dénú ògo. ó ní Ọlọ́run bá fún un lórí ọ̀fẹ́ wípé And God gave him the grace let me that test and experiment whether or not my prayer has been heard. kí n wò ìwọ lọ wẹ̀ bóyá àdúrà mi gbà. Go and bath. bó ṣe ní kó lọ wẹ̀ As he asked him to go and bath, test mìíràn tún dé another test came fún ẹni tó fẹ́ rí ojú rere Olúwa for one who wants to find favor with ẹni God. tó ní kó lọ wẹ̀ The one that asked him to go and ó bath, wo bóun ti tóbi tó looked at his ó wo orúkọ rẹ̀ ní ilẹ̀ Ísírẹ́lì looked at his name in àbáyé Israel. ní ipò mi This is my báyìí ní position. agbára mi This is my strength. nínú gbogbo Síríà Of all Syria, àwọn tó di ẹrú wa our slaves ṣé àti ẹ̀dẹ̀ yọjú sí mi will at least appear to me á bá mi sọ̀rọ̀ and talk to me. àṣà bàbá Ọbásanjọ́. Our father, just like our father And I Obasanjo. thought I will meet Buhari at this interview session Mo rò pé bóyá màá pàdé Buhari so bí that tàbí we can ṣe exchange banters. ibi ìfọ̀rọ̀wánilẹ́nuwò. ní ìgbà tán fẹ́ dìbò lọ́hùn When they were going to vote, ọ̀rọ̀ tó that sọ time, nígbà yẹn nìyẹn that was what he said then. wípé at least tí ọba bá gbúrò ọba That when the king hears of another king, ọba náà á káràmásìkí ọba he will appreciate the other ṣùgbọ́n kò king. rí bẹ́ẹ̀ lọ́jọ́ náà. But it was not so that báyìí ò bá kàn ọ́ sí tòní if the world does not lọ́la wọ́n accept you, gbà tiẹ̀. they will accept you tomorrow. Àmín. ló bá lọ He went. bó ṣe ń lọ ọmọ ọ̀dọ̀ As he was ẹni wá going, tí the servant wòlíì said bá sọ fún ọ wípé That if the prophet had Oṣù said, wo- I love that a lot. tí wòlíì bá sọ fún ọ wípé if this prophet had said, ẹni Olúwa ṣe mí ní wòlíì rẹ Lord, make me your prophet. ẹ̀yin wòlíì ẹ gbà ládùúrà dáadáa Lord, make me your prophet. ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì dá gbàdúrà dáadáa Lord, make me your prophet. ìfòróróyàn ọ̀wọ̀
The tí anointing agbára ọlọ́run and the power jẹ́ of kó God. gbàdé mi lórí. Let it dwell on me today. ọmọ ọ̀dọ̀ yẹn That maid servant òun náà tún di áńgẹ́lì fún námánì. became an angel to Naaman. námánì ga Naaman was huge ọmọ ọ̀dọ̀ kéré and the servant small. ó lè jẹ́ ọ̀kan nínú àwọn sójà ẹ̀. Could be one of his so soldiers. if Naaman was a general See, Naaman was the a ọmọ general. ọ̀dọ̀ will be maybe a captain at least bóyá ó tiẹ̀ lè kéré sí captain. The servant will be an ordinary soldier. n bá bèrè lọ́wọ́ alàgbà ọ̀gíní I should have asked Báwo ni wọ́n ṣe ń tò? how they arrange it. ṣùgbọ́n But nípa agbára ọlọ́run by the power of God, ọmọ yẹn sọ̀rọ̀ pẹ̀lú ìgbàgbọ́. that girl spoke. ọ̀pọ̀lọpọ̀ lójó mẹ́ẹ̀yìn Many are servants tí kò mọ̀ pé áńgẹ́lì lọ́lọ́run fi òun ṣe. that don't know that they are angels. tó o ní láti ṣiṣẹ́ That you must walk pẹ̀lú àwọn tí ó ń bá rìn. with the people you walk kó with. o fún ọ ní ìmọ̀ràn rere. Give them good advice. kí orí ọ̀gá náà má dẹ̀ wúre kọjá. And the boss should not pé get how slowly dare you headed. talk to me. Báwo ló ṣe máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ fún yẹn? pé who are you rẹ. Ta ni ẹ́? fọwọ́ kẹ́nìkan sọ bẹ́ẹ̀ fún. sọ nígbà kẹta kó Who gbọ́. are you ẹ́? ẹnikẹ́ni kò kọjá ẹni tí ọmọ kékeré lè bá sọ̀rọ̀. There is nobody beyond being talked to by a little one. kó o tó rí ojú rere ọlọ́run àti ènìyàn. Before you can find favour with rí ara God, rẹ sílẹ̀. humble yourself. you may not know. O lè má mọ̀. that servant may be your angel. Ọmọ ọ̀dọ̀ yẹn lè jẹ́ áńgẹ́lì rẹ. ó bá lọ wẹ̀. He went to bath. nígbà tó wẹ̀ After bathing, ara rẹ̀ dá. he became ó restored. padà láti wá sọ fún Elisha. He came to tell Elisha, now I'm sure you can come and chat with me. ó dá mi lójú pé o torí lè kò bá mi sẹ́tẹ̀ sọ̀rọ̀ lára sí. mi mọ́. Because I'm no longer a leper. kí la máa ṣe fún yín ẹ̀bùn rèé. So what do we do for you? Here is your gift. Elisha ní no way. Ó ní ó tì o. ẹ̀bùn tí mo fẹ́ olúwa ti fi fún mi. God has given me mo ti my rí gift. àpẹẹrẹ pé àdúrà mi gbà. I have an example that bí olúwa ti ń bẹ answer. àti bí ẹ̀mí rẹ ti ń bẹ. Ní orúkọ Jésù. ọ̀tá tó ń retí pé ó ń bọ̀ Ní orúkọ Jésù. láàrin ọ̀sẹ̀ tá a wọ̀ yìí. Ní orúkọ Jésù. wípé òun yóò gbalẹ̀ lọ́wọ́ rẹ òun yóò gbalẹ̀ lọ́wọ́ rẹ òun yóò gbàgbára lọ́wọ́ rẹ yóò tẹríba fún ọ. Àmín Jésù. yóò di àpótí ìtìsẹ̀ rẹ. Àmín Jésù. ọ̀rọ̀ favour ni mò ń bá bọ̀. I'm talking about favour. padà sí exodus tó ń kà yẹn kí wọ́n gbọ́. má ṣe bí nínú má bí nínú. nítorí tí kì yóò dárí ìrékọjá yín jì yín Aha. nítorí orúkọ mi ń bẹ lára you rẹ̀. have a problem there. Wàhálà ìṣòro wà ń bẹ̀ yẹn. torí wàá padà sọ́lọ́run pé dárí ẹ̀ṣẹ̀ mi jì Because mí. you go back to God to ask tó for o bá forgiveness. bí nínú. If you annoy him, he is an unforgiving angel. o áńgẹ́lì tí ò ń dárí. irú àwọn áńgẹ́lì yẹn dẹ̀ wà nínú ayé gbogbo onígbàgbọ́. And that kind of agency is the tó o kind dẹ̀ of mọ̀ bó every ṣe lè believer. kọsẹ̀ lára rẹ̀. And you don't know what can make òun you ló fi stumble gbọ́dọ̀ on him. kíyè sára. That is why you must be careful. tẹ̀síwájú mà. ṣùgbọ́n Ẹ̀hẹ́. bí ìwọ bá gba ohùn rẹ̀ gbọ́ bó ní bá gbogbo rẹ̀ gbọ́ tòótọ́ ní tòótọ́ tí ìwọ sì ṣe gbogbo èyí tí mo wí tó o ṣe ohun tí ọlọ́run wí. ǹjẹ́ èmi ò já sí ọ̀tá àwọn ẹni tí ń ṣe ọ̀tá yín. má ti jẹ́ kó ọlọ́run gbé position yẹn dìde. ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Listen to these words. there is what you call unmerited favour. Nǹkan kan wà tí à ń pè ní oore ọ̀fẹ́ tí a kò òun ṣiṣẹ́. là ń pè ní ojú rere. With favour. òun là ń pè ní grace. Òun là ń pè ní ohun tó o ṣe làálàá sí. what you have not suffered for. àwọn accountant wọn pè ní windfall. The accountants called it owó tó kàn wá tá a ṣiṣẹ́ tó fún. jẹ́ pé o ṣiṣẹ́ fún ọkàn dábẹ́ igi. You just got under o the pọ́n tree. jìgìjìgì. You shook the tree. èso dẹ̀ bẹ̀rẹ̀ sí ń rọ̀ And sílẹ̀. the fruits came down. tàbí kó jẹ́ pé atẹ́gùn ló ti ẹ̀rọ wọn sílẹ̀. Or that it was the breeze that tó brought jẹ́ them pé down. the only thing you are doing is gathering. Ohun kan tó kàn máa ṣe ni pé kó máa kó. and I can see more than 200 people. Mo dẹ̀ rí i pé ọgọ́rùn-ún méjì ènìyàn. tó jẹ́ pé That láàrin òní sí ọjọ́ mẹ́jọ between today and next week. yóò rọ̀ lé ọ lórí. Àmín Jésù. ìbùkún ọlọ́run oore rẹ̀ agbára rẹ̀ ìṣẹ́gun rẹ̀ yóò rọ̀ sínú ayé rẹ̀. I can see everything turning around, turning around, turning around to my favour. I can see everything turning around, turning around, turning around, turning around, turning around to my favour. Ó ti tó. Ohun tí mo ń wí ni wípé What I'm saying is, ohun tó Olúwa ní kí n sọ fún ọ lónìí. what the Lord said I should tell you Ọjọ́ today. ìrere ni ọjọ́ yìí. Today is the day of good news. Àwọn adẹ́tẹ̀dẹ̀ sọ wípé And the leper said àwọn ò gbọ́dọ̀ pa á mọ́ra. they must not keep it to Wọ́n themselves. gbọ́dọ̀ gbé wá sí ọ̀dọ̀ rẹ. They must bring it to you. Ìrere The good news sọ fẹ́ nìyẹn pé ó wọnú ayé rẹ. has entered into your life.
wojú ẹ̀ kó rẹ́rìn sí i. Look into his face and smile. sọ pé mo mú ìrere tọ̀ ọ́ wá I bring you good news láti ọ̀dọ̀ ọlọ́run rẹ from the Lord, láti ọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ from your creator. láàrin ọ̀sẹ̀ yìí. This week, Àmì Jésù, léra. consecutively, ju bí àyè lè gbà nínú ilé rẹ more than your space can yóò wọlé tọ̀ ọ́ wá. Àmì Jésù. ògo ni fọlọ́run lókè ọ̀run. ó yá mà. ṣùgbọ́n bí ìwọ bá gbóhùn rẹ̀ gbọ́ ní bí wàá bá gbọ́n tòótọ́ rẹ̀ gbọ́ ní tòótọ́ tí ìwọ sì ṣe gbogbo èyí tí mo wí tó o ṣe gbogbo ohun tí mo sọ. ǹjẹ́ èmi ò já sí ọ̀tá àwọn ẹni tí ń ṣe ọ̀tá yín èmi ò fòòró àwọn tó ń má tí ì fòòró fòró. tó o bá jẹ́ ọ̀tá mi ó wọ̀ jẹ̀gbọ̀n. If you are my enemy, you are in trouble. ǹjẹ́ o lè pariwo bẹ́ẹ̀. Can you say that? tó o bá dúró nípò ọ̀tá nínú ayé mi. If you stand like an enemy in my life, orúkí you oyin. are in deep trouble. èmi yóò já sí ọ̀tá. Àwọn tó ń ṣe àwọn tó ń ṣe ọ̀tá ọ̀tá yín. I will be the enemy of your enemies. that is what you call supreme favour. Èyí ni pé ojú rere tó yàtọ̀ tó ga jùlọ. nítorí ọlọ́run ló fẹ́ bájà yẹn. Because he wants to fight with God. màá wá di spectator. Màá wá di èrò òwòrán. òun àtọ́lọ́run wọn máa ja ìjàkadì. And he will be fighting with God. and certainly àti ẹni tó máa win. And for sure we know who will win. tẹ̀síwájú mà. èmi ò fòòró àwọn ẹni tó ń fòòró yín ìyẹn tún wá lágbára díẹ̀. That is more sọ powerful. pé olúwa ní kí n sọ fún ọ wípé The Lord says to suffer. ẹnikẹ́ni yòówù kó jẹ́ tó bá fòró rẹ ọlọ́run sọ wípé òun yóò fòró rẹ. ó ní ìdí ènìyàn ń yọ bí ahọ́n ajá He said, nígbà tí ìbínú ọlọ́run dé. when the anger of God came, don't ever position yourself má gbéra rẹ sípò as an enemy gẹ́gẹ́ bí ọ̀tá against ọmọ inú ìjọ yìí. against any member of this church. bó ti wù kó lágbára tó. No matter how powerful you are, táyé sọ pé wọn ò rírú ẹ rí. and the one say there is none like you, má dánwò don't try it. torí ọ̀rọ̀ ò ní jáde. Because of today's words, òun kò ní jẹ́ kẹ́nikẹ́ni kó ṣe wọ́n ní ìwọ̀sí. do not allow ó anybody, bá àwọn lọ́balọ́ba wí and nítorí he wọn condemn the wípé ẹ má ṣe fi ọwọ́ not kan ẹni trouble àmì him. òróró mi ẹ má ṣe fi ọwọ́ kan ẹni àmì òróró àti mi wípé ṣe àwọn wòlíì mi ní ibi sọ fún yín pé má dánwò Don't try it. sọ pé má dánwò Don't try it. má fi rù fọnà Don't look for trouble. má dojúkọ ẹni àmì orí olúwa. Don't confront the anointed of the Lord. tẹ̀síwájú mà. nítorí tí áńgẹ́lì mi yóò ṣáájú rẹ yes. yóò mú ọ dé ọ̀dọ̀ àwọn ènìyàn Ámórì àwọn Hítì jẹ́ kí n má sáré lọ. Ah. mo dẹ̀ dúpẹ́ lórí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta pé ọlọ́run lànà níwájú ẹ. And I thank God on your behalf. gbogbo yín lẹ máa gbọ́ pé ìyá haúsá All of you will hear ó that wà ní amẹ́ríkà. he's in America. ògo ni fún ọlọ́run lókè ọ̀run. ògo ni fún ọlọ́run Glory lókè be to ọ̀run. God. ògo ni fún ọlọ́run Glory be lókè to ọ̀run. God. àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ká lè máa dúpẹ́ These are the things that pé will olúwa wà nípa tiwa. that God is by us. má bínú mo tá àṣírí ẹ. Don't be annoyed that I exposed ṣùgbọ́n you. But ohun tí mo ń wí ni wípé what I'm saying is, àwọn orílẹ̀-èdè mẹ́fà the 6 nations, àwọn orílẹ̀-èdè mẹ́fà 6 nations, ó yá máa porúkọ wọn. nítorí tí áńgẹ́lì mi yóò ṣáájú rẹ yes. yóò mú ọ dé ọ̀dọ̀ àwọn ènìyàn Ámórì àwọn amórì àti àwọn Hítì ẹ̀yìn tó bá ti ń kẹ́ máa ní wàán ó yá bẹ̀rẹ̀ àwọn Ámórì 1, àwọn Hítì 2, àwọn Pẹ́ríṣì 3, àwọn Kénáánì àwọn Hífì 5, àwọn Jébúṣì 6. èmi á sì ké wọn kúrò. ó dáa. now ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí. Let's hear this word. when you find favour with the Lord Nígbà tí o bá rí ojú rere pẹ̀lú Ọlọ́run, á fi ẹ̀mí ènìyàn he will use rọ́pò another ẹ̀mí life rẹ. to replace your life. ìyẹn gan lágbè ní favour. That is what is called favor. bó ti dá wọn ló dá wọn. As he created you, he also àwọn ni wọ́n created them. nílẹ̀ wọn. They own their land. ó dẹ̀ sọ pé And he said, màá jẹ́ kó gbalẹ̀ yẹn. I will let you take òun yóò them. wá ké wọn kúrò. And he will cut them away.
àwọn ló nílẹ̀. They own the land. ṣùgbọ́n ìwọ ni bàbá fẹ́ràn. But the father loves you. agbára ojú rere nìyẹn. That's the power of favor. now Listen. a sọ pé ọlọ́run ṣe bí. Will you not say the Lord has done evil? àbóṣẹṣẹ gbé. Or that wọ́n ní ẹ̀ṣẹ̀ táwọn náà ń ṣẹ̀. they have the sins they tàbí committed fẹ́ mú wọn kúrò. that they want to be ìwọ removed? náà má ṣe ẹ̀ṣẹ̀ náà. Don't commit the sin nítorí mi ò fẹ́ ká gbàdúrà ní òrèfé. because I don't want us to pray in ẹ vain. á ń kọ ẹ lórí báwo lèmi náà ṣe rìn níwájú olúwa. Anchor it on your way with the báwo ni mo Lord. ṣe rìn láàrin àwọn ènìyàn. How do I conduct myself among the people? bàbá fákẹ́yẹ Our father Fakeye, ó ní He kí said- a kọ̀ ká tó 10 times bá a ṣe rí nígbà náà. that if we are more than 10 times our number, ó then ní orí wo ní wú ju bó ti wà yìí lọ. that his head can never be swollen more than its size. wọ́n fi ẹjọ́ lórí. You are made the head, wọ́n fi ẹjọ́ láṣẹ. they are made the authority. jọ̀ọ́ Please, you are not the best among equals. ìwọ kọ́ ló dáa jù láàrin gbogbo wọn. you may be number one O lè jẹ́ àkọ́kọ́ but it's for a time. fún ìgbà díẹ̀ ni. gbogbo olórí All heads òun ló máa di onílẹ̀. will become a follower ní later. ọjọ́ tó bá yá When it is time, á padà sínú ilẹ̀. he will go back to the land. ọ̀rọ̀ ọlọ́run ni. It's the word of God. nítorí náà Therefore, kí àdúrà wa lè gbà. so that our prayers may be ẹ jẹ́ kí answered, ẹ̀mí yìí àti ọkàn yìí wà nínú yín. let the spirit and mind tí ó ti wà be nínú jésù kristi. as it was in Jesus, ẹni tó ní orí ọ̀fẹ́ tó bẹ́ẹ̀ who had so much grace láti bọ́ ọlọ́run dọ́gba. to be equal to God. kò ẹ́ bà sọ pé He never said ọlọ́run tó wà láàrin yín ló ń bọ̀ yìí o. that the Lord, the God in your midst is the one coming. nígbà tá a rí When we saw him, a rí ní ìrí ènìyàn. we saw him like a ó man. mú àwọ̀ ìránṣẹ́. He wore the garment of a servant. ó ní He said, ó fi ara da ikú. and he saw And he he àní ikú tó burú jù. the worst kind of ikú death, àgbélébù. the death on the láti cross sọ pé that have been said, ẹni ègbélé ń ta bá gbé kó sórí igi. whoever is hung is a èyí corpse. ni jésù ṣe. This was what Jesus did. tó bá jẹ́ wọ If it were you, ni bàbá sọ pé that the father lé said, ayé lọ jọba. go to the world and be king. kàn tẹ̀ tó bí ẹ Before you were born, ni wàá ti máa sọ̀rọ̀ nínú ìyá. you will have been speaking in your mother. ẹni tó gbé ìṣọmọ kan bá ni. Do you know who you are bearing is a king? tí mo bá ti dé kábíyèsí ni kò kí mi o. Once I come, you must hail me as the king. ká tó wá sọ fún àwọn ènìyàn tó máa jọba lé lórí. Talk less of the people you will be king over. ẹ jẹ́ kí ọ̀rọ̀ òní kó yé yín. I want you to understand this. olúwa ní ètò fún ayé rẹ. God has a plan for you, olúwa dẹ̀ ní ibi tó mú ẹ lọ. and he has a place he's taking you, ẹnikẹ́ni ò dẹ̀ lè dènà. and nobody ìwọ nìkan ló lè you dènà. are the only one that can stop ìwọ yourself. ló lè dènà ara You rẹ. are the only one that can stop mo yourself. sọ fẹ́ nìkan lánàá. I was telling somebody yesterday tí àwọn bàbá wa kan mú wá sọ́dọ̀ mi. that one of our fathers brought to mo me. ní wá I said, come, ẹ̀rù tó bẹ̀ẹ́ débí. this fear you kò gbọ́dọ̀ mú ẹ jáde. should not go out with you. tó o bá ti rójú rí ọlọ́run. If you have found favor with God. mo ní I said, I am in the business of not celebrating Satan. mo wà nínú ìṣòwò láti má máa gbé àti Sátánì gbogbo ga, agbára rẹ̀. and all his àti powers gbogbo ogun rẹ̀. and all his hosts. kò lè halẹ̀ mọ́ mi. He cannot threaten me reason ni wípé because mo ti so okun ẹ̀mí mi máa agbára ìyè. I have tied my life to that of the àfi life. tó bá lè já lọ́dọ̀ ọlọ́run. Except if he can cut it ọlọ́run ò short. dẹ̀ nífẹ̀ẹ́ mi lé lọ́wọ́. And God will not allow sọ it. pé ẹ̀mí rẹ Your life ọlọ́run kò ní fi lé ọ̀tá will lọ́wọ́. not leave you, hand it over to the enemy. mo wá sọ fún mi pé I now said, ọmọkùnrin yẹn sọ fún mi lánàá ó the ní young man told me ó dàbí pé orí mi yìí gan ni problem pé mi ò ní kádàrá tó dára. that it's as if his destiny is his problem. don't ever confess negatives. Ẹ má jẹ́ àsọ̀rọ̀ burúkú síra wa. ó lè rẹ̀ ẹ́. You may be tired. ó lè fẹsẹ̀ kó òkúta kó ṣubú. You may stumble and fall. wọ́n lè gbaṣẹ́ lọ́wọ́ rẹ. You may be sacked. ẹlòmíràn lè gba aya lọ́wọ́ ọkọ. Another may take another's wife tàbí gba ọkọ lọ́wọ́ aya. or take another one's wife. àmọ́ ọmọ ẹlòmíràn We take others' children á wà lọ́dọ̀ step mother. and will be given to the á state dẹ̀dẹ̀rú níbẹ̀. and will be turned into a slave. ọjọ́ ń bọ̀ A day is coming ẹrú ń bọ̀ wá dọmọ. that the slave will become a. nígbà tó wà lẹ́rú yẹn wọ́n lè ṣe bí wọ́n ti fẹ́. When he was a slave, he can be treated anyhow, ṣùgbọ́n òun ni olú ilé. but he is the heir of the house, tí ẹnikẹ́ni kò lè yí padà. and nobody can change. lọ́dún tí Henry Stevens bàbá Fájẹmí Rókù tó kú. The year Henry Stevens died, are you here? ǹjẹ́ wà ń bí? wọ́n sọ pé mo rò pé Liberia ló wà. I think he was in Liberia.
And he was at a major meeting. Ó wà ní ìpàdé tó ṣe pàtàkì. And he died. Ó sì kú. The papers reported that he died intestate. Àwọn ìwé ìròyìn sọ wípé ó kú láì kọ wíìlì sílẹ̀. But he did not die without children. Ṣùgbọ́n kò kú láì lọ́mọ sílẹ̀. And the children are the owners of the estate. Pé àwọn ọmọ rẹ̀ ló dẹ̀ ní ẹrù tó fi sílẹ̀. Whether or not anybody likes it. Bóyá èèyàn fẹ́ àbí wọn ò fẹ́. And they took over. Wọ́n sì gba ẹrù bàbá wọn. And they enlarged the estate. Wọ́n dẹ̀ sọ kó tóbi sí i. And increased the business. Wọ́n dẹ̀ ṣe kí iṣẹ́ náà kó lẹ́yìn kúrò tó sí. jẹ́ pé ẹni tó ní ti lọ. After the owner had gone. Ta ló sọ pé ò ní jèrè nílé bàbá rẹ? Who said you will not benefit from your Tó lò father? ní láyọ̀ nílé ìyá rẹ. That said you will not benefit from Bí aṣọ ni Ọlọ́run rẹ bí. Is it your God? Tí Olúwa bá wà nípa tirẹ̀. If the Lord is for you, Ibi ògo rẹ wà á débẹ̀. you will get to your place of glory. Ibi ọlá rẹ wà á débẹ̀. Àmín Jésù. Ibi ẹwà rẹ wà á débẹ̀. Àmín. Bí ẹgbẹẹgbẹ̀rún ènìyàn dúró. Ó sọ. He said it. Bámi sọ pé today Òní. is the day of territorial expansion. Òun ni lọ́jọ́ tí a máa fi tí agbègbè wa máa di gbòòrò. Is the day of territorial expansion. Èní ni ìgbà tí agbègbè Sọ wa fún máa di ẹ̀yẹ́ pé gbòòrò. expand. Ẹ di gbòòrò. Kò lè expand bó ṣe sọ Ó di yẹn. gbòòrò. Ó sọ dáadáa. Ó máa di gbòòrò. Ọlọ́run tí o wá sínú ìjọ yìí sẹ́. The Lord you have sought for in this church. Mi ò tó láti máa sọ pé mo gbẹ̀rí Ọlọ́run jẹ́. I am not big enough to say I can vouch for God. But Ṣùgbọ́n mo gbà á gbọ́ I believe pé ohun tó bá sọ that whatever he ni yóò says ṣẹ. will come to pass. Láàárín ọdún yìí, Within this year, there will be many harvests. ìkórè púpọ̀ yóò wà Ní ilé ẹnì kọ̀ọ̀kan. in every Nínú home ayé yín. in your Ní life, ìrìn àjò in yín. your journey. There will be many harvests. Ìkórè púpọ̀ yóò wà. Kí ló ń tí mo ń wí? What am I saying? Bá mi sọ pé ìwọ ló kàn. It's your turn. Ó dẹ̀ fọ̀yàyà sọ fún. Say it cheerfully. It's your turn. Ó dẹ̀ fayọ̀ bá wí. Say it with joy. It's your turn. Genesis chapter 6 Genesis orí kẹfà. verse 6 to 8. Ọ̀rọ̀ ojú rere ni mo ń sọ. I'm talking about the favour of God. Yes. ó sì ṣe Ó sì ṣe. nígbà tí ènìyàn bẹ̀rẹ̀ sí í rẹ̀ lórí ilẹ̀ Yes. tí a sì bí ọmọbìnrin fún wọn Yes. ní àwọn ọmọbìnrin. Inú Olúwa sì bàjẹ́. ó sì ṣe inú Olúwa bàjẹ́ nítorí ó dá ènìyàn sí ayé ó sì dùn dé ọkàn. Ó dùn dé ọkàn. Ó yá máa kà á lọ máa kà á lọ. Olúwa sì wí pé èmi ó pa ènìyàn tí mo dá run kúrò lórí ilẹ̀ àti ènìyàn àti ẹranko Yes. àti ohun tí ń rákò Yes. àti ẹyẹ ojú ọ̀run Yes. nítorí inú mi bàjẹ́ tí mo dá wọn Okay. ṣùgbọ́n Nóà rí ojú rere lójú Olúwa. Ó ti tó bẹ́ẹ̀. Even láàrin ìbínú Ọlọ́run. Even within the anger of God, Ọlọ́run lè yẹ ẹ́ sọ́tọ̀ lẹ́gbẹ̀ẹ́ God kan. can separate you. Ó ní a mú olódodo kúrò. He will take the right Ẹnikẹ́ni kò mọ̀ pé a mú kúrò ṣáájú ibi. and nobody will realize what. Ibi tí Ọlọ́run sọ pé kó jáde yẹn. Where God said you should go out, Ó ṣetán láti ṣèdájọ́ rẹ̀ ni. He is ready to judge them. Wọ́n á gbèwé lé ẹ lọ́wọ́. They will give you the paper. Wọ́n á ní iṣẹ́ tán. They will say you have been sacked. Gẹ́rẹ́ tó bá kúrò. Immediately you leave, Wàhálà bẹ̀rẹ̀ níbẹ̀. trouble will start Ìwọ here. lọ́lọ́run bá sọ̀rọ̀. God was talking to Mo you. yọ